lábẹ́ ọ̀run. Ẹjọ́ jẹ́ kí fún wa lọ mi tẹ̀lé yẹn. Yes, ẹyin ìyàwó pásítọ̀ Jíde Òkú wà mí. Àwọn sìstá àti àwọn èèyàn Ògún tó wà mí dà. Ẹyin dá ìdílé dúró. Ẹdílé dúró gbogbo ẹ tó bá jẹ́ ìhòòhò ẹdílé dúró. Ǹjẹ́ wà mí níjọ́ ọjọ́ ọ̀rọ̀ àjọkọ yẹn náà? Ìjọ Túzé. Ìjọ Tọ́sẹ̀. Tani ò sí nínú ẹ̀yin èèyàn pásítọ̀ Ògún. Ṣé gbogbo ẹ̀yin tẹ̀lé àtìyàwó ṣe wà ń bí? Ẹ wà ń bí ìjọ Tọ́sẹ̀. Kí ni baálé ẹ kẹ́kì bẹ̀rẹ̀ lọ́tọ̀dọ̀ tiẹ̀? Kí ló pojú fún ẹ? Kí ló sọ fún ẹ kó ń ṣe? Níjọ Tọ́sẹ̀. Sọ̀rọ̀ sókè bàdá. Kí ló pojú fún ẹ tó fèsì ẹ kó ń ṣe o? Kí wọ́n tó kọ undertaking in order to settle all the case amicably. So, ọ̀rọ̀ pé reconciliation matter, then we... Kí ni baálé ẹ sọ fún ẹ kó ń ṣe? In order for the kalẹ̀ reconcile, ẹ wọ́n máa yóò tọ́. Màmá, ẹ ṣe sá. Kí ló sọ fún ẹ kó ń ṣe? Kó ṣe. Sọ̀rọ̀ sá ká gbọ̀. Ó jẹ́wọ́. Níbi báyìí pé ìnáńdà torí ìbọ̀ta fẹ́ wá ṣe ṣe ń jẹ́wọ́ ẹ̀lú padà. Wọ́n ti wọ́n sọ pé ṣé ó jẹ́wọ́ fún mi. Ẹ̀ gbọ̀ngàn dáhùn sọ ní pé torí pé àfẹ́ reconciliation àfẹ́ kí nǹkan kí gbogbo ọ̀rọ̀ yẹn kó kọ́lọ́n bá wa nàjọ́ kí ọlọ́run fúnra rẹ̀ tó kú. Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ó sọ fún ẹ pé òun ṣe àbóhùn òṣè níbí. So sọ pé òun ṣe. A ní pálásì ní gbogbo ara sọ pé ó ṣe. Gbogbo yìí náà. Àlọ́ ọkọ̀ yìí ti rí ọkọ̀ ẹ sọ pé ó sọ pé òun ṣe nínú pálásì yìí. Ó sọ pé òun ṣe. Ìgbà tí wọ́n níbi mo sọ. Níbi ìgbà ìgbà tó tẹ̀lé lọ́wọ́ mi. Wípé ṣó ṣe. Lọ́wọ́ ta ni? Wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣó ṣe. Lọ́wọ́ ti ń kọ́ àdìkíni Ọwọ́ ṣe náà ni. Ó jẹ́wọ́ kò ṣe. With the situation of things. Màtà ń wá tẹ́lá ọkọ ẹ̀ ọ̀. I will make sure you go with him. Because nísòrò, you will make sure, I will make sure you go with him. Ẹni tó ṣẹlẹ̀ ní ẹjọ́. Ẹ jẹ́ kí n sọ reason fún yín. Reason ni pé kábíyèsí o, kábíyèsí lẹ́yìn Ọlọ́run, kábíyèsí tún ló kàn. Bẹ́ẹ̀ni. Abẹ́ ìgbọ̀ngàn tí mo sọ fún yín. Tí wọ́n bá dẹ̀ wá síbí. Tí wọ́n ní kí ọ̀rọ̀ wá ṣẹ́tù lámìkẹ́ nígbà tá a wọnú ilé gbogbo nǹkan tí kábíyèsí ṣe pátá. I really thank God for the life of our father. Nítorí wípé bàbá ni wọ́n. Wọ́n sọ everything ni wọ́n sọ fún wa. Wípé bàbá gbé ìgbésẹ̀. Wọ́n ò dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ yìí jáde síta. Wọ́n dẹ̀ wọ́n gbé àwọn náà wọ́n dẹ̀ jẹ̀wọ́ fún wọn. Wọ́n wá kọ bíyìn sílẹ̀. Nígbà tẹ wá kọ sílẹ̀. Àwọn sọ níwájú kábíyèsí nísìnyí pé under the situation which means wípé kábíyèsí gangan ó parọ́ mọ́ wọn. Àdàbí wọ́n sọ̀rọ̀ sí mi. Ẹ̀jọ̀ sọ̀rọ̀ kọ́. Ẹ sọ pé mo sọ kábíyèsí ẹjọ́ sà ọ̀dà ẹ̀ pààrọ̀ ìsà yẹsà ẹ̀ṣẹ̀ sà. Ẹ gbọ́dọ̀ sókè ẹ̀rọ ẹ̀ sà right. Ẹjọ́ ọmọ ọdún mélòó ni? Ẹ gbọ́dọ̀ sókè dáadáa. Ẹ dá wa lóhùn ọmọ ọdún mélòó ni? Ẹ ti lé ní? Àádọ́ta àti kíni? Ẹ ti lọ sọ́gbọ̀ta bí? Ẹ sá ti lé ní àádọ́ta? Ẹjọ́ ọmọ ìbínú àkọ́bí ọmọ yín ó tọ́dún mélòó? Àkọ́bí ọmọ yín tọ́dún mélòó? Ẹ? Ó ti lé ní? Ogún ọdún. Ọkùnrin àbóbìnrin? Obìnrin. Ọkùnrin. Ẹ̀sìn láwọn ọmọ tó jẹ́ obìnrin ti yẹn ju àwọn ilé-ìlú àbí? Bẹ́ẹ̀ni. Táwọn yín bá wa mú ẹ̀sùn báyìí wá fún yín, báwo ni kí n báwo ni ó sì rí lára yín? Ẹ̀sìn olùrẹ̀ gbórí sókè. Pé dáàdì ìlú kan báyìí lẹ̀bi ní báyìí ṣe o. Báwo ni ó ṣe rí? Ẹ? Ẹni kọ́mẹ̀ntì ẹjọ́ mo fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ ní sà. Wọ́n pè yín ní pásítọ̀. Pásítọ̀. Ó tọ́jú mélòó lẹ ti náà ti fàgbé olóyìn ọ̀yàn àti pé abẹ́ ìjọwọ́ gangan lẹ wà. Àbí ẹ jẹ́ ìjọ tó dá dúró ni? Ẹ dá mi lọ́rùn béèrè yẹn jù. Ẹ dá dúró ni? Kí lorúkọ ọjọ́ yín?
The cathedral of God's great spirit. Okay, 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 the cathedral. What told you made the cathedral? What told you made it? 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 What told you Se ofe license. Se egba license in school te operate be. Awa ti dele yan. Se ofe license. Ale ti dele. Be. Se ofe ni license. That's the Minister of Education. Eh, ofe school be government to dele. Okay, government to dele. Okay, let's go. Hello bara yin da. Eh, jo mo fe bere kan lo mama. Se akọ bi won ti won so ipo ti to 20 years en le bi won fun won. Ibere ni yan mama. Eh? Oh, don't want to lay before. And again, I'm not so long. I can't open. Oh, my God. I saw the day after the money. One job by the one. You call it, you call, yeah. I'm on you, let me before. This is your first issue. I want to you know what I'm here, real soon. She wants to buy that penny, come by she, there, but be a more. Se ni kon ba se omo yi ba fun yin ki le fe se nitori pe idi ti mo se bi lere ti mo bere lowo yin bi pe e fi esun kan awon omode pe nitori pe won je wo school ni won se paro mo won to ma to mo tin ba so ru e fun yin ki le fe se bi obi e soro o se ba da se e fara da be Afarada. Afarada. God bless you. Sorry, pay and sorry, pay Afarada. Hello. I'm not a new. Baba, Evan, go for a break. You can't help you. I see this okay. Intensive farm, eh? Say, Jawa Kinney, Saint Looney. Ahoy is near Abusis. Eh? Any? Any comment? Idi se ero se tele se ito dawo kin pe yin pastor Hello sir nko ti awon ere e se fa awon se be na be ko esoro esi ju soke ah se be ni abi be ko se mo pe we o le paro iwe wa le iwe wa le result wa le e le de sign Strange but true. Budo Baba Labe Oro. Okay. Hey. Now, ni sheju e da. Mama,
police station lati so lo fi olopa mu awon obi omo eyin na de tele won lo sibe won pe yin eyin o de le salaye fun won wipe ko ya ko ri de gbogbo won to ba je emi na ma fara mo sugbon won dupe mo dupe lodo olohun ko si kokan to se awon mo yin kokan o de ni se mama mama ti gbogbo nkan kan e se sile gbogbo yin o ni tumo gbogbo gbe ten sun yin o ni tumo this matter is going to be solved e ja ko ta ba ma se si ni ke ja ka se si Strange but true. Budo Baba Labe Oro. Mama. Abesi Oba. Mama. Abesi Oba. Anise Aburoyin Pastor. Kilo so fun ni jo toze ka to fojo si eni pada. Kilo so fun ka to ma lo. Olohun se lo so fa wa. Se ko si awon ebe njo e. Mo pa la jo wa. He? Mo pa la jo wa. Se ri kini esi ti mo fun ni jo yen. Kini esi ti je ro tin ti mo so fun. Mo pe he ko to ri pe mo ni ke lo sodo awon obi omo yen to te ba ba bo ke wa so fun mi nje ro ti pe mo so fun yin pe eyin gogo le fe sin ogun lo si ewo be ni chari chari ogun ogun so ori bo se ma ri mi e so ori yawo e so ori bi to si e lo so ori o da bi en pe nkan te se lo to koko ti awo yo mo amo ko e ko si wo wo pe yo ni ya do ni o se yawo gidi omo o ba to se fun e a si e de e won to ba so pe 21 lo tun 21 lo si o je 42 to ba so o wa pa de de a pa da lo le o pari ke ori o tun bere iru to se ohun lo ti e lo si wo fun e lo lo se ni aye mo iwo fun re to mo ko ti je bi daju so fun e bi pe so se o da o fun ra re lo lo gbe gbe se o bu to ri o jo ko bayi o fa po ko o wa dide duro owo e o to mo fun ra re lo lo si eri aye ibi ti mo ti take off pelu eni e pe iru iru gbaju iru o leleyi it is a big slap o se ru eleyi fun omo kan mo ni nu awon opa yen lo to so fun e pe pe ohun o nidi lati ba permission ko to yin bo fun e o lo wa pa e danu iyawo eyi pe lawon ebi eyi se ori bi to ba ba re ko mo pe iyawo e atawon ebi e lo so e lo bi e debe o awon lo bi e debe o nigba ti oro yi sele won lo duro lenu oro police station won duro ati ba won ya omo iya pelu epe pelu gbogbo eye ya iya latarasi nlebre si se igba te wa de bi mo ni e oro ogun lo wa o abi ti mo so fun igbani e mo le oro lowo e tu bo nda tun nkan to ise ni nisin ohun re o so fun ni jo Thursday pe to ohun se kini yi o awon oloye de bi le re pe kini interest ye lori awon omo yen itori awon omo na lo da bi aran yi ti okunrin ba ti e lohun to ni se ku se to ba fe pe obirin boya ji lo ma wo tabi gba aya e iyen lo attract okunrin asewo awon eleyi omo finger garden ni won omo kekeke omo odun meje lawon eleyi ni awon olona ka yin be lowo yin bi jo e pe kini to nse gogogo ki la nfani oloye to bere yi ba mi o strange but true budo baba labe orun odun to ba witness and the consequence nkan te se ni n tó ṣẹlẹ̀ jẹ́ mọ́ mímọ́ ẹ mọ́ tó bá yẹ pé ẹ bá mọ̀ from the report of the from the medical report tí ọlọ́pàá present and from the medical report tí doctor present there is a column níbẹ̀ tó clarify the sickness wà lára wọn. And we lo fi gbogbo ọwọ ẹ sọyà fún mi pé tán bá gbé yín dé court is life imprisonment kò sí tó lè níbẹ̀ láì tó ti ọtí ẹ rántí 2 months ago Lagos State Government ṣe ní ìlọ ìgbò ẹ̀yìn dè máa gbọ́ dẹ̀ ṣe violence against women and the law says ẹni tó bá ṣe rẹ̀ is the same thing pẹ̀lú kidnapper that is àwọn tó ń kidnap nígbà tó ti ń jẹ́ wípé àwọn èèyàn ń kú sí wọn lọ́wọ́ so government ṣòfin pé ẹni tó bá kidnap
now sentenced to death. And rape is also sentenced to death. Our activists, now fight, okay, to buy Shelley, for the Abuja life in this city. There's a new opportunity here, the more opportunity here. Rape, dear Yatos, rape, how many years? 7 years old. The great, oh no, rape, and the greatest opportunity that you get this matter, what is so great, the palaces, they can my reliant on your friends. I like to journal, eh, make any sign of, there's no sign of remorse. Mom, I'm a great politician. Yes, it's true. And being a politician, I think they are on top politician. I want to be all over. I know how police surrounded you. If a GSP to buy the Madabaya for me, where I should allow you to go. Peka won't jam at the palace. If a GSP to buy the Madabaya for somebody like you, definitely there's an order. Don't be paying over the solutions. But this is a case. There's no way that anybody can hide. The law has to take his course. The genius shall as well. Genius, what is all me? Now, and you know, let establish good case. All the report, don't show the way she's in here. There's nothing to do. Can you take anybody, Shiva? All hands are tight. Somebody like me, my hands are tight. The commander is expecting the report. But you are there, lady. They are only waiting for the report. And tomorrow morning, I'll be there. And I want to caution more. It's life memory. The Lord says, the next 5 years, don't worry about to buy what you're young with it. Do you know that? Because psychologically, to buy what you pay this thing happened in so years. It's more controlling of cost. Okay, can those girls show you better among Pajima? Those girls, Coca will come graduate missing. Show you something, I'm a virgin. To any professionals, not for any show possible. You pay for it. You can see what you cost for yourself. My hands are tight. Very, very tight. Strange but true. Budo Babalabe Orun. Minister Idris lati Kano. Lati Kano. Lati Kano lati Peta. To. Eh lesa, e peto sa. Awa mare o. Mm. Peta ma wo pe pe yan ri yin pe. Ero mo po ni, ero mo po ni. Mm. Mm. Mo ngbo yin. Odun kefa ni ba ta tin wo program yin sir. Odun kefa re te tin pe. A tin wo program yin ajere yin pe sir. Ah, adupe lodo Olorun lale yi o. Adupe Olorun je pe fun wa sir o. Ami Oluwa, ami Oluwa pe fun ra wa o. E se o. Eh, awon ijoba ipinle Ogun won ti de si oro na. Ah ah. Eh, o lagbara o, o lagbara o. Won ti de si. O ma yen ko nlo awon omo yen nipa. Ko si bi ta kese ta wi ta wi o. Mm. Is it a guitar view? As you open your boat, why I want to last all my mother to call you. Two. Colors, and I'll quit. I want to know. Roger, oro ti ku o be bayi ebe gbo nkan ti lawyer wi be ni a gbo nkan ti lawyer eh eh o ti tan eh e se o se o gba o e se mu lopo lopo e ba wa de ja won ki re o o lo gbo ja gugu wa a gbo nkan wi mm e se o e ba de ja won ki awon omo yen o e se mo dupe e je eya o ni je won gbe iya lo je won gbe o ka niyan to te pe to mistake lo fi se Is a mistake, you. Is a mistake. No, this will not be mistake, you. Mm. Okay, sir. Assume. Hello. Hello. Is that you, Kana Lanio? Hello. Hello, sir. Hello. Oh, yeah, Kaka, Katin Lolo. Yes, sir. Hmm. Oh, bye-bye. Oh, bye-bye. Kisho Julasan. Oda. Kisho Julasan.
o ti ye wa baun to ba di ojo mejo pelu atileyin eledumore won fi aye le bi iseju mewa si me dogun to ni kaluku o le so iru okan re to won ni ijo to ba kan nla na ni adi kukujo lori oro alagogun le ye yi iseju mewa akoko si me dogun lojo mejo pelu atileyin eledumore a si gba ipe ni lori oro yi tori pe oro kekere ko a tu pade ayo ni ojo mejo ori ago bayi lati bere eto ni iwo ojo mejo kele bu mo be ni gugu wa si a jire o oda ro eku igbadun eto budo labe orun fun toni o digba